tóbi náà àbí. Ó tóbi. Ẹ bá wẹ́wẹ́ lẹ̀ ní. Ẹ bá wẹ́wẹ́ ń tọ́kọ̀ kò ní pọ̀. Kò ní pọ̀. Gbogbo ẹ̀ wọ́n páàkì mọ́ra wọn. Àṣemọ́ra wọn náà ní ní. Hello, sir. Ẹ káàárọ̀. Ẹ káàárọ̀ wa. Yes. Arúpẹ́ o. Tí wọ́n gbẹ ló tóbi délẹ̀ báyìí. Wọ́n máa ń pé kékeré wà ń bẹ̀ ọ́. Wọ́n bẹ̀ wá. Ẹkùn lélẹ̀ ní ẹ̀yìn fún kásá káàkiri ìsàmì sí ní lára orí Ṣé mo lè gbé sórí báyìí àbí báwo? ayé ìgbà ń bẹ̀rẹ̀ di sí ṣẹfẹ́ di sáàrin àjọ. A fẹ́ gbé sí orí machine. Welcome to your home away from home. At Diarra Service Apartments, we bring you the perfect blend of comfort, luxury, and convenience. Whether you are in town for business, pleasure, or a long-time stay, our fully furnished service apartments offer everything you need, like spacious living area, stylish interior, daily housekeeping, modern kitchens, high-speed Wi-Fi, 24/7 security, steady electricity, and a standby generator. Enjoy hotel-like services with the privacy and warmth of a real home. Our location is at number 1 Ayani Village, Mafoluku, Oshodi, Lagos, Nigeria. Book your stay today and experience the comfort you deserve. For bookings and reservation, contact us on 070-8416-1830 or +121 5626 8270. Diarra Service Apartments. Live better wherever you are. Ṣọ́ọ̀ṣì. Dáná lánàá méjì. Nígbà àgọ́ mẹ́wàá ọdún láwọn àti mọ́kànlá náà ni wọ́n kó láwọn lọ ṣọ́ọ̀ṣì. Aago mẹ́sàn-án ti kọjá. Ó tóbi náà àbí. Ó tóbi. Ẹ bá wẹ́wẹ́ lẹ̀ ní. Ẹ bá wẹ́wẹ́ ń tọ́kọ̀ kò ní pọ̀. Kò ní pọ̀. Gbogbo ẹ̀ wọ́n páàkì mọ́ra wọn. Àṣemọ́ra wọn náà ní ní. Rẹ̀ pé àwọn náà ti gbé kalẹ̀ pé kó máa ṣe lọ díẹ̀díẹ̀. Òun la ṣe ń rí ṣe báyìí.
kiri ó fún ọmọ wa kú lọ́rọ̀ òun ó máa tóòrùn bá ti ń pa kiri náà máa ṣe ọkọ mi. ṣé mo ti bẹ̀rẹ̀ tà fún ilé alágbẹ̀dẹ ilé alágbẹ̀dẹ ní kíní ni níbi sọ́ọ̀mù àfà ẹ̀ ìfẹ́ ìṣèlú pé wà bá ti gbé nẹ́mbà rẹ̀ yóò gbé wà bá mi. kò ní ìfẹ́ ìṣèlú wà nẹ́mbà rẹ̀ ní pè báyìí pé àbá àgbéjà wà. ẹyẹ lẹ́ẹ̀kejì bá ti bà lórí iná. ìmọ̀fóònù ààrẹ mú mo ti mọ̀ pọ́ sọ̀rọ̀. Welcome to Jerry Service Apartments, a reliable and standard apartment that stand out among its peers. Our services include short and long stay, 24/7 electricity with standby mechanical generator for backup, 24/7 drinkable water, fully equipped kitchen with fire extinguisher, smart televisions, DSTV, free internet service, availability of errand staff 247, housekeeping, serene environment. What are you waiting for? Check us out at Jerry Service Apartment today and you will be glad you did. Bẹ́ẹ̀ni lọ́jọ́kọ́jọ́ kí ló ladí ẹ wá Jerry Service Apartment láàyè ìfọkànbalẹ̀ tógunlọ́gbọ̀ àwọn arìnrìn-àjò ń forí pamọ́ sí ẹ̀yin tẹ́ ń bọ̀ wá sórílẹ̀-èdè Nàìjíríà tẹ́ ẹ wá ń wá ààyè tó jojú ní gbèsè Jerry Service Apartment ibẹ̀ gan ni kẹ́ ẹ máa bọ̀. Wọ́n wà ní No. 1 Ajani Village Máfolúkòsò ní Lagos State. Ìrìn ìṣẹ́jú méjì péré ní sí Murtala International Airport. Ààbò ẹ̀mí àti dúkìá tó yanrantí wà ń bẹ̀ pẹ̀lú àwọn akọ́ṣẹ́mọṣẹ́ òṣìṣẹ́. Jerry Service Apartment ó dára tán kó. For booking and reservation 070-8416-1830 or +121 56268270. WhatsApp only. Jerry Service Apartment àti gbọ́ nípa yín nìyẹn ọ̀dọ̀ yín là ń bọ̀. tó bẹ́ẹ̀ ṣe yọ ọkàn tó bẹ́ẹ̀ ṣe jóná yóò kúrò ní. yóò kúrò ilé ó wà òkè ó wà òkè ẹ ṣé o. Jésù ló ṣe. Yes. So, ó ti ga jù àlè. ọ̀gá jù náà ni. Mi ti àmùké lọ́wọ́ yìí. Ike ọdún mẹ́rin àti. Ó pàdé kìí ṣe ìdá lẹ́yìn ìjọba mọ̀ pé
jókòó ní. So viewers, this is our Panla fish. You see how it was roasted. It's very nice and easy to roast, you see. So me, I'll continue to use my oven to dry it very well because this fish is going to abroad. Okay, thank you very much for watching. Don't forget to share and like, comment. Bye bye. Mwah.